Ha! Assalamu alaikum. Awon omo iya mi ninu esin Islam. Mo ki yin fun odun, ola ni odun. E wo, mo fe fun yin ni ikilo pataki. Ti e ko sanwo fun, se n gbo, pastor ni lo soro. Se ti gbo? Do to ba tin lo idi lola, ma dira o. Jesus, gbo, ma dira o. Emi ga mi o duro la se, ma dira o. Bi le ti bibeli tan yin je, mi o duro pa ni gidigba, o se.